kutubu turas naam nínú ẹ̀yà ẹ̀sìn wọ́n ló gbé Al-Qur'an Sahihu al-Imam Bukhari radiyallahu ta'ala anhu ẹ ti sọ fún wa pé mẹ́ta mẹ́rin kí wípé àwọn kankan bẹ́ẹ̀ tó pèpè sí di àkíyèsí káwọn kó mọ́jà bùkù fẹ́sìn ó lè dá fún wa kó dá wa láàrin kó tó di báwọn tẹ́sí wọn kò lásìbẹ̀ wọ́n ti tú àwọn tíra ìṣe ìpò ẹnìbọ̀dì wọlé kà tí ó sì rí láti ti bẹ́ẹ̀ gbogbo ayé lóde ìjọ náà láwọn tó sì ìmọ̀lẹ̀ lára wọn ìlàyé ogun tó wà bẹ́ẹ̀ ló mọ́ kankan nígbà táwọn sọ̀rọ̀ Al-Qur'an ni ó mọ́ nǹkan kan gbọdọ̀ yọkó bẹ́ẹ̀ nǹkan kan gbọdọ̀ kún ogun tó sì wà bẹ́ẹ̀ ló lálàáfíà nígbà táwọn ọ̀rọ̀ wá ń débi kan táwọn àbùkù kan jáde tó fẹ́ máa tabẹ́sẹ̀ táwọn ń rí fáwọn pé ń bẹ́ẹ̀ Bukhari tá a bá sọ̀rọ̀ kankan bíi wọ́n ní kò lálàáfíà ṣé torí bàbá Mudeer lọ sọ ní àbí ọ̀lá làáfíà wọ́n ní bẹ́nu Sahih Bukhari wọ́n ní ẹ̀yẹ ọ̀dá lóòótọ́ kò lálàáfíà ní bẹ́nu Bukhari àmọ́ kò lálàáfíà ṣé ń jọ́ta bá ti sọ tí ó ṣe déédéé fẹ́nu tí wọ́n yẹn gbogbo tí bẹ́nu Sahih Bukhari máa dà àmọ́ jọ́ta bá ti sọ tí wọ́n fẹ́ wọ́n á rí báwọn kan bẹ́ẹ̀ tó ní ìdàtúnṣe lóòótọ́ kí ló ṣe kútùkùtù rọ́ọ̀sì tí máa pé jọ Monday tí ó di Tuesday tí wọ́n ní àwọn àbùkù kéékèèké kan wà bẹ́ẹ̀ lóòótọ́ tó bá jẹ́ wọn tún ti pé padà ta ní ń tọwọ́ bọ̀ pàápàá ìṣe kálukú gbé sínú ilé. èyí tó ṣẹlẹ̀ ní pé gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ ni kutubu turas yẹn ọ̀rọ̀ méjì ni ti hadisi ni mo ti sọ ọ̀pọ̀lọpọ̀ ń bì ẹni tó bọ́ta tó ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn onímọ̀ ahalat tó lè fi sọ̀rọ̀ ẹ̀sìn kò ní irinṣẹ́ kò sì ní tó certify yẹn pé kọ́n náà wá di máìkì mú. al-ilmu bit-talaqi akramakumullah àkọ́kọ́ nìyẹn bit-tadrij wọ́n ń gbọ́ hadisu ní Sahih Bukhari ẹlòmí ò ká kò dẹ̀ nímọ̀ ẹ̀ akramakumullah ó lè lọ hálíkọ̀ kan ẹnu tán bá yọ fún ni nǹkan náà bá yọ fún òun náà ni ó ti gbọ́ tító so wọ́n dẹ̀ ti sọ fún nínú hálíkọ̀ yẹn pé Sahih Bukhari o asahhul kutub ba'da al-Qur'an ẹ̀rì mọ́ adálà tí wọ́n ṣe láàrin ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ọ̀rọ̀ èèyàn bẹ́ẹ̀ni akramakumullah kò sí ọ̀rọ̀ kan tí èèyàn kan lè sọ tí ò ní lábùkù nù Allahu akbar afal-Qur'an Allahu akbar bẹ́ẹ̀ni báwọn lẹ́ṣẹ̀ lè wá ṣe tààdùlù ẹ̀ pẹ̀lú al-Qur'an ni pé asahhul kutub ba'da ọkọ̀ láti máa fi wọn al-Qur'an ní bẹ́ẹ̀ni ìyẹn ni so ẹni tán yọ àdísì fún bí ọmọ sanahula ìdájí wa ni wọ́n wà ń tàdírí wọ́n á yọ arba'una bastiya fún so náà ti di aládìsì ni bàbá ogójì tó ti di mohadisu ni rárá àti déwúlá wọn gbé ní àtò àdísì fún so akramakumullah bẹ́ẹ̀ ìyẹn àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì kutubu turas ó wà nù àwọn gbogbo tíra tafsiri tó bá rí akramakumullah kílẹ̀ pé Ibn Kathir Sawi Bagawi Zamakhshari bẹ́ẹ̀ tó lórí kó tóbi Alusi ṣe wá rí àwọn tíra yìí ẹni tó ní tó fẹ́ ṣe tafsiri tó jẹ́ àfọ́ ní tafsiri Sawi nìkan ló máa mú dání bẹ́ẹ̀ dẹ̀ ni tíra yìí kọ̀ọ̀kan ló ní ọ̀nà tí wọ́n fi ń tú Sawi yẹn hadisi ni àti Israiliyat tí mo sọ yìí òun lòun ó fi tú al-Qur'an yẹn ló wá ṣàlàyé síbẹ̀ ọ̀rọ̀ kan náà ni wọ́n tú akramakumullah ọba dọ́dọ̀ Ibn Kathir Suratul Fatiha ló fẹ́ ké òun ló kénu Sawi yẹn ọ̀tọ̀ ní bí ó bóun náà ti tú òun náà sì kó hadisi dání tó bá lọ Zamakhshari Fatiha tó tú nínú kíní tó tú òun ó tú fún ẹ kó rọ́bù sí àmọ́tọ̀ ní bóun ó ti tutù hadisi kọ̀ọ̀kan orúkọ kan òun ni ó mú tí ó máa sọ bẹ́ẹ̀ni sàn àmọ́ ẹ̀yìn nínú onítẹ̀fsírì Zamakhshari yẹn
bàlágà bẹ́ẹ̀ ni sà òun ló pọ̀ bẹ́ẹ̀ ni ní o máa sọ pé ọba wọ báyìí ọba wọ báyìí ọba wọ báyìí nǹkan báyìí ló máa tú nǹkan báyìí ló máa bẹ́ẹ̀ tú ni sà ẹ̀rín pa mí ń gbà kan kìràátù sábẹ̀ bẹ́ẹ̀ ni mo lódìdí tíra ẹ̀ èyí tó yá sí pé orin ni Ṣáàtì bí látòkè délẹ̀ bẹ́ẹ̀ ni sà ìwọ tó wá wo Zamakshari tó ti ní lọ́dọ̀ tó ń ṣe kínní tó bá ń sọ lẹ́dọ̀ ẹni tí ò ní ẹ máa ní ìwíkú wo ló wí ìkékúké wo ló ń ké anakumullah kíkúkẹ́ ní ìjọlójú tí ẹ̀ lójú tiẹ̀ létí ẹ̀ bẹ́ẹ̀ ni àti ó ka gbogbo rìwáyàtì kò ní kò ọmọ rẹ̀ ò débẹ̀ bẹ́ẹ̀ ni ẹ̀sí ìwò tó ni àwọn yẹn dáadáa bẹ́ẹ̀ ni bó ń kẹsí ìta tó bá rí kò tọ́ bí Qurtubi so irú yẹn bẹ́ẹ̀ ni tá a bá lọ ìtàn á mú wá bẹ́ẹ̀ ni lóríṣiríṣi sà lọ́dọ̀ Alusi àkídà á mú wá lóríṣiríṣi bẹ́ẹ̀ ni sà àlùsí yẹn bẹ́ẹ̀ ni sà Ruhul Maani Ruhul Maani àwọn Ṣíà tún lò akramakumullah akramakumullah bẹ́ẹ̀ ni so ọba á lọ gbogbo etí mò ń wí oríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ yẹn ibi àwọn kútùbù àwọn tùrásù táwọn wí nìyí náà Qurtubi ọ̀tọ̀ ni tí ó máa tú rìwáyà oríṣiríṣiríṣiríṣi níbi ìtàn mi lápèjúwe nígbà tí mo sọ̀rọ̀ Awraya náà ẹlòmíín pé kíní bolo ti rí kíní kan fi hàn wá kíní kan fi ṣe kíní wọ́n kàn display ignorance ni akramakumullah wọ́n display ignorance pẹ̀lú flexibility with flexibility akramakumullah murakabu pàápàá anakumullah anakumullah complexity so ètò dáàmú lójú ni pé èmi ò ní bọ́ta kí n sọ̀rọ̀ kun kí n má lẹ́rìí kó jẹ́ kìtàbù ráṣì rárá mi ì sọ kìtàbù ras alhamdulillah alhamdulillah ẹni bolo ti rí kíní kan ó nìyẹn o kíní kan ṣe rí sọkúsọ tó máa sọ mo lè sọ fún mo lè ṣe kíní fún bọ́ bí ní gbangba kó sọ kí n ju microphone lẹ̀ fún ibi tí mo bá dé ní show continue káì lọ́rọ̀ mọ̀sámù bẹ́ẹ̀ ni wọ́n yà ní bẹ́ẹ̀ so ìyẹn tójú ẹ bá tó tíra dáadáa náà àwọn tó ń bọ̀ta tí wọ́n rí pé kíní yẹn ojú wọn ò tó wọ́n dẹ̀ fi hàn ayé pé ibi táwọn mọ̀ nìyí akramakumullah aláìmọ̀kan ni wọ́n bẹ́ẹ̀ ni akramakumullah because ọba ti ń display ignorance àìmọ̀kan nìyẹn káfà aláìmọ̀kan ilẹ̀ ká máa wò wọ́n ran never argue with stupid people má bá aláìmọ̀kan jà má bá jiyàn they will drag you down to their level bí ẹlẹ́dẹ̀ ni tẹ́lẹ́dẹ̀ bá tó yóò kó ẹmẹ́rẹ̀ báyìí níbo lòun ń gbé tẹ́lẹ̀ nínú ẹrẹ̀ ni yóò kó ẹmẹ́rẹ̀ and then beat you with experience experience tóun ní nínú àìmọ̀kan nínú àìmọ̀kan nínú ra bẹ́ẹ̀ ni òun ni ó máa wá lò bẹ́ẹ̀ ni inú ra ò sì bá ẹni ọlọ́gbọ́n kò bá lára mu akramakumullah kí ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́ ẹ sọ̀rọ̀ fún wa wípé níbi ọ̀rọ̀ àbòsí àti déédé àti dọ́gbandọ́gba ẹ láwọn kan wà tó jẹ́ tó bá dẹjọ́ ìdàlẹ̀ kìyàmọ̀ gbogbo nǹkan tó bá wùn kó ṣe ó máa jò kanlẹ̀ bí táyà ni bí táyà mọ́tò mùfúlísù ni anakumullah ǹjẹ́ àwọn muflisu yìí ó ní bí yẹn ṣe dá wọn mọ̀ akramakumullah ànábì jù rẹ̀ sallallahu alayhi wa sallam níbi ọ̀rọ̀ ẹnu wàá dá wọn mọ̀ akramakumullah níbi ìwà akramakumullah wàá dá wọn mọ̀ akramakumullah المفلسون ثلاثة sàlásàtún mẹ́ta ni wọ́n كلب صيد orí ajá tó fi ń dẹdẹ والبخيل ahun òun lówó lọ́wọ́ ó ní nǹkan والمغتاب àtẹni tá ń sọ̀rọ̀ ẹ̀ lódì tí ń sọ̀rọ̀ yẹn lẹ́yìn ẹ̀ tí ń sọ̀rọ̀ èèyàn ló lẹ́yìn so mẹ́tẹ̀ẹ̀ta ni mùfúlísù ni akramakumullah
àwọn mùfìlísù yìí كلب الصيد orí ajá tá a fi ń dẹdẹ ينفع لغيره يلهث ويذهب صيده yóò máa lá yóò pẹran ويذهب صيده máa لغيره yóò máa yelhath yóò máa mí fi ahọ́n yóò máa lá yóò yọ ahọ́n dínú yóò máa mí hẹlẹhẹlẹ lórí ẹran tí ò ní jẹ ẹlòmíì ló pé fún Allahu Akbar. ó ṣiṣẹ́ fún so gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe fún èèyàn àfún rẹ̀ Akramakumullah. ló bá dijọ́ gbé dàlùkì àmọ́ ẹlòmíì ní ó jèrè والبخيل يجمع المال ويذهب ماله لغيره La ilaha illallah. ahun yóò máa kówó jọ ẹ má bà mí ná ẹ má bà mí jẹ ẹ má bà mí tàbá ná yóò dínkù kò ní lè ná fún rẹ̀ àmọ́ ó kó o jọ ṣé yóò gbẹ lọ gbére La ilaha illallah. kò ní gbẹ lọ gbére ó kó o jọ kalẹ̀ fẹ́ lómìn ni tí ó ná fún La ilaha tí ó bá ná lẹ́yìn òun ni ó máa ṣe sáàbù ẹ̀ الله أكبر والمغتاب يغتاب الناس وتذهب حسناته لغيره La ilaha illallah. so ìwọ́n tó ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn ó bí mùfìlísù nìyẹn Anakumullah. رحمكم الله Gbogbo ohun tó ń kọjọ. gbogbo tó ń kójọ ní dáadáa fún kò ní bá nǹkan bẹ̀rẹ̀ La hawla wala quwwata illa billah. ó ní ẹ̀ رسول الله صلى الله عليه وسلم أتدرون ما المفلس قالوا المفلس فينا من لا درهم له ولا متاع فقال والمفلس من أمتي يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة ويأتي قد شتم هذا وأكل مال هذا وقذف هذا وسفك دم هذا وضرب هذا فيعطى هذا من حسناته وهذا من حسناته فإن فنيت حسناته قبل أن يقضى ما عليه أخذ من خطاياه فطرحت عليه ثم طرح في النار. Sallallahu alayhi wa sallam. àdábì ẹni tó bá dijọ́ gbé dàlùkìámọ̀ ṣe mẹ́ni tó jò kan lẹ̀ bí táyà àwọn sàbẹ̀ ni ẹni tó jò kan lẹ̀ ẹni tí ò lówó ni kò ní nǹkan kan ni kò ní dúkìá anábìdá فقال rárá anábì ni بل المفلس من أمتي ẹni tó jò kan lẹ̀ nínú ìjọ òun يأتي يوم القيامة بصلاة وصيام وزكاة. ó dé ó kórun dé rẹpẹtẹ ó ní lókèrún ààwẹ̀ lókódé yìí zaka lókódé yìí zaka ló yọ káàkiri ìgbà tó wá dé ويأتي قد شتم هذا lẹ́nìkan bá dé lẹ́nìkan bá ní ó bú mi o mo fẹ́ gbẹ̀san وقذف هذا. ó parọ́ mọ́ mi N tí ń sọ ó ní mo sọ. kọ́sífù yẹn oríṣiríṣi ni Akramakumullah. ó lè ní pé oníṣìná ni ó lè ní pé òpùrọ́ ni Allah. ó lè ní pé gbogbo tó ń sọ kò dáa so òun náà dé وأكل مال هذا. owó tán ní òpin àbí tán gbé fún ẹ Akramakumullah. ẹni tó lówó ó yọ ẹlòmíì ò jẹ́ kó dọ́dọ̀ ẹ̀ so yóò wá débẹ̀ وسفك دم هذا. ẹnìkan ó ní ṣé ẹ̀ níná káàdì tán fi ń pààyàn ni La ilaha illallah. ó yẹ ẹ sáà kan fi lè mọ̀ ipá àfáà níwá ó tẹ̀jẹ̀ wọn lẹ̀ ó pa wọn وضرب هذا. ó lu ẹlòmíì ẹ̀ ń sọ̀rọ̀ tàbí sọ̀rọ̀ ó dìde ó gba létí páò lórí kíni láì nídìí فيعطى هذا من حسناته وهذا من حسناته. ẹ bá ní nọ́mbà ní ẹ mú nù dáadáa ṣó tó Alùpùpù ní wàá gbà sí àti ẹ̀. ṣé ó ti tó wọ tó bá ní kò tí ì ṣe déédéé wọ́n tún bù sí títí ó fi yọnu. títí tí ẹni yóò fi yọnu La ilaha illallah. Ẹ̀yin fani yàtọ̀ àṣà. فإن فنيت حسناته قبل أن يقضى tí ما wọ́n bá tó bá عليه. ti di pé eléyìí tó onígbèsè dé wọ́n gba gbèsè wọn Dẹ́bìtì ti pọ̀jù kírẹ́dìtì wọ́n ti lọ. kọjú kírẹ́dìtì lọ wọ́n wà ní kí ló tún ní kò ní dáadáa kankan mọ́ La ilaha illallah. ok aburú أخذ lórí من خطاياه. wọ́n wà á di inú àtọ أخذ من خطاياه. nínú iṣẹ́ àṣìṣe tí wọ́n فطرحت wọ́n عليه bá jùdù ثم طرح في النار. ní òṣùwọ̀n ẹ̀ṣẹ̀ ó bá pọ̀ ju dáadáa lọ wọ́n bá jù sínú náà الله أكبر. Ọlọ́run má dà wá pọ̀ mọ́ àwọn tí wọ́n jò kan lẹ̀ bí táyà ní ọlọ́run má jẹ́ àjò kan lẹ̀ barka ọlá nẹ́bùwà Muhammad sallallahu alaihi wa sallam. naam Gbogbo ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ bàbá Maulana Sheikh Adam ni. Àlékún kẹ́ àlékún gẹ̀ kọ̀rọ̀kọ̀ máa bá a ṣe fún bàbá lágége. Bismillahi kul huwa Allah.